Glory be to God, oh Lord, for being my savior, oh Lord. I put no one. Ọ̀yà mi bò kò yé mi. Ẹni tá ń gbé ìyàwó bọ̀ wá bẹ́ẹ̀ ní karùn-ún. Níbo ni dúró sí tọ́jú ìyá mi. Ẹ̀yà ṣe báyìí, ẹ̀yẹ dúró síbẹ̀. Ẹ jòkó ní ká ẹ sírètì ni o, èmi ọ jókòó sí nígbà. Ṣé pé ọ̀yà ń ti kàtì ká ìyá báyìí? yẹn ni yóò dùn. Tọ̀ ṣe Suliya. Títún ni. Dúró náà ṣé aláàárẹ̀ ń gbàdẹ́gùn tó wọ̀ lọ́wọ́ ìyá mi? Jẹ́ ń bù I put no one above you, oh Lord. Àmọ́ ìjà ń pẹ̀lú tí mo kọ́ sílẹ̀. Mo jì. Ilé ìbọn kà mọ́ sílẹ̀ ní rẹ̀. Ọtí ìyá ń dà. Ọjọ́ yìí pé ilé ìgbó wá wù. Má bọ̀. Sorry, gbogbo nǹkan ni mo fún ọ, ọ̀rá gbádà ìyá. Kódà inú mi dùn. Gbogbo design ara rẹ̀ lọ yà. Àtàgò yín gan. Aago mi náà, àmọ́ sí bọ́ọ̀rùn mi ṣe wá gùn rè. Bàbá mi bọ́ọ̀rùn. Jésù! Ká mọ̀ pàrọ̀ ká mọ̀ jalè. Bọ́ọ̀rùn yín ṣe gùn. Orí mi náà ló tún pátó yìí. Irun mélòó ló ń bẹ lórí ẹ̀ nírun kankan lórí. Ìnirun lórí. Nírun lórí. Ìyàkúyà lọ yà. Lábẹ́ bí ọ̀sìn mọ̀ bọ̀ wá wo nǹkan èmi àti bá mi jiyàn sí nǹkan. Mo bá wọn ya nǹkan wọ́n sì à ń sọ pé èyí ti ráyè. Ó jọ yín dáadáa. Ṣé kò jọ wọ́n báyìí? Ó jọ wọ́n dáadáa. Ẹ̀yin ọmọ ẹ ti plan mi. Lámbébé ṣé wọ́n bò náà lọ́mọ́ra. Wọ́n sì pàrẹ́ bá parọ́ òjàlè. Wọ́n fi wà jẹgbọ́n rẹ o. Dákun ṣé bí mo ṣe rí nì? Ṣé bọ́rùn mi ṣe gùn rí? Bọ́rùn mi ṣe gùn bí ìgò màgí lò. Ìgò màgí. Ó parọ́ bí ti ń ṣe nà bí ikọ̀ mọ́ kí Kánò. Àmì ẹ̀bẹ̀rẹ̀ nu yóò ṣe. Ọmọ kankan yà kọ́ kó láti rà dídọ̀ èmi.